ẹ bá wa sọ fún Rasaki kó tètè padà sọ́dọ̀ ọkọ ọmọ rẹ̀ l'Amẹ́ríkà níbi tí wọ́n ti ń tọ́jú ẹ̀ kí wọ́n ó tètè fún lágbo wèrè mu. ọ̀rọ̀ lórí Rasaki onírun mú bí gbọ́ ẹ̀wọ̀ òun ni mo mú wá. àṣé gbogbo ayé ló ti mọ Rasaki àríjẹ nímọ̀ dàrú òkómi ẹran dàsílẹ̀ ẹṣin òkómi ẹṣin dàsílẹ̀ ẹran òfarun wájú pọ̀ mọ́ tìpàkọ́ ó jẹ nílé òrò jẹ nílé eégún bí ṣe ń jẹ lọ́dọ̀ Ọọ̀ni bẹ́ẹ̀ ní ń jẹ lọ́dọ̀ ọba Olúwo bẹ́ẹ̀ ní ń wá ọ̀nà àti jẹ lọ́dọ̀ ikú bàbá yèyé Aláàfin Ìpẹ̀kun ọba. ikú bàbá yèyé ò fún Rasaki láàyè ọ̀tẹ̀ ní Rasaki ló bá tún gbégbá bára rẹ̀ ó di ríẹ́ríẹ́ lọ́dọ̀ Olúbàdàn tilẹ̀ Ìbàdàn. ẹ sọ fún Rasaki pé kí ni ń wá. ẹ sọ fún Rasaki bógo rẹ̀ bá ti tán kó yéé fi àpèrè àwọn ọba wa nílẹ̀ Yorùbá tayín mọ́. akúkú ti mọ̀ wípé ọmọ ìrankíran ni ọmọ ìran Fúlàní ìran bòròró. ṣé bòròró àwọn Fúlàní darandaran àwọn ni wọ́n dá ìyá rẹ̀ lọ́nà lọ́jọ́sí tí wọ́n fipá bá ìyá rẹ̀ láṣepọ̀. ìdí ọ̀rọ̀ rẹ̀ o tí bàbá rẹ̀ ṣe kọ oyún rẹ̀ lé ìyá rẹ̀ lọ́wọ́ látìgbà náà ní Rasaki ò ti ní bàbá. ó yẹ ká tètè mú so kọjọ́ tó pẹ́ torí pé ìwà ẹranko òun ni Rasaki ń hù. àìlọ́sọ lọ́rùn pàká ó tàpérò fọ́mọ erinwo. ẹ tètè kìlọ̀ fún Sokoti Rasaki kọjọ́ tó pẹ́ apá kan bòròró apá kan Fúlàní kó yé da omi àlàáfíà ilẹ̀ Yorùbá rú mọ́. ṣé ohun tá a gbọ́ ni wípé bówó bá ti sáfẹ́rẹ́ díẹ̀ lọ́wọ́ ọkọ ọmọ Rasaki l'Amẹ́ríkà ṣe ni Rasaki ń sábọ̀ wá Nàìjíríà ríẹ́ríẹ́ ó ń bọ̀ wá gbégbá báárà lọ́dọ̀ àwọn lọ́balọ́ba. ọba èyí tó bá sì ti kọ̀ tí ò fún Rasaki lówó irú ọba bẹ́ẹ̀ ti dáràn ó di kí Rasaki ó mọ borúkọ rẹ̀ jẹ́ káàkiri orí agbágbé. iṣu atẹnumọ́ràn kì í jóná. ẹ sọ fún Rasaki kó padà sọ́dọ̀ ọkọ ọmọ rẹ̀ tí ń tọ́jú ẹ̀ l'Amẹ́ríkà. àbí kí ló kan ọkùnrin onítíátà ayé ìgbà kan yìí nípa ọ̀rọ̀ àwọn lọ́balọ́ba kí irú Sokoti kó máa sọ pé òun àti ikú bàbá yèyé àwọn jọ jẹ́gbẹ́. àbẹ́ẹ̀rí wípé ajá dìgbòlugi ó ti sán wèrè dànù. àbí kí ló kan wèrè níbi wípé bàbá wa Olúbàdàn wọ́n pe bàbá wa kábíyèsí Aláàfin Ìpẹ̀kun ọba síbi Ramadan lecture. Sokoti ó ní ikú bàbá yèyé ọ̀wá lọ̀rọ̀ bá tún di fàmíǹfà. ẹ bá mi bi Sokoti ẹ bá mi bi Rasaki òpònú ayírada léèrè pé ṣé ojú ń dùn kò rí bàbá wa Bísí Ìlàkà tó wá ṣe ojú bàbá wa ikú bàbá yèyé Aláàfin Ìpẹ̀kun ọba lọ́jọ́ náà lọ́hùn-ún. èyí ò kúkú jọ wá lójú. oṣù Rasaki ti lé ẹ bá wa bu àgbo wèrè fún wèrè. èèwo tóṣù yìí kò lé sí Rasaki lọ́pọlọ mọ́ ojúlé èèwo ti lé sí wèrè. ṣé Rasaki kò bá wa wo gbogbo ìjókòó kò rí pé Aláàfin Ìpẹ̀kun ọba nìkan kọ́ ni ò wá àìmọye lọ́balọ́ba tí ò wá síbẹ̀ lọ́jọ́ náà lọ́hùn ó ṣe wá jẹ́ tó jẹ́ pé igbe ti kábíyèsí Aláàfin ló mú bọnu wèrè ẹranko ọmọ ìrankíran ọmọ Fúlàní bòròró ayírada mọ́ pọ̀npọ̀n. ìkìlọ̀ mi rèé ní fẹ́rẹ́ńjógí káwọn ọmọ tó bí kí wọ́n tètè mú ọ so kó o mọ́ padà wá ṣẹ̀sín ìgbẹ̀yìn.